mi ò rí irú eléyìí rí o ó lè ṣẹlẹ̀ mi ò rí rí ẹgbẹ́ wa ṣẹṣẹ́ ìníyàwó yín náà ṣe lágbára Ọlọ́run àwọn ń ṣe Maruwa yìí náà ń ṣe Maruwa ẹ̀ẹ́dẹ̀jọ wà ń bì lágbára Ọlọ́run Maruwa tèmi lélẹ́yìn Maruwa tiẹ̀ ló wà lẹ́yìn ọkọ àti ìyàwó ń ṣiṣẹ́ Maruwa ń bì kan náà bọ́tẹ́ dúró náà kí ló fà á ṣé iṣẹ́ Maruwa yẹn lẹ lọ kọ́ láti bẹ̀rẹ̀ ni àbí báwo ni. mo ní ṣọ́ọ̀bù àtà ni àwọn náà ní ṣọwọ́ àtà ni. èmi náà mo wò ó pé gbà tí mi ń ṣọ̀lẹ mo dẹ̀ mọ bọ́ ṣe ń yọwọ́ mo pé jẹ́ kó máa ṣe Maruwa tí ṣọ́ọ̀bù bá lọ déédéé àbọ̀sílẹ̀ yìí àṣà jẹun. tàdé máa náwó mi ò dẹ̀ fẹ́ fi gbogbo bùkátà dá wọn òun ló jẹ́ kí yíìfù mi ò tẹ́ sọ fún ọ tí mo tẹ̀ fi lọ kọ́. wọ́n lè ṣe wá fi nígbà tẹ́lẹ̀ gbéyàwó yín lo Maruwa. ó tẹ̀ ti dá báyìí tó bá ti máa fẹ́ pé kò ọkọ̀ sójà lè ní yìí tó máa fẹ́ máa lejú tẹ́lẹ̀ yẹn ìwọ náà ti wà ń bẹ̀ sí yìí ó ti dá bẹ́ẹ̀. In fact àwọn ọmọ yín kọ́ mélòó ni wọ́n. àwọn méjì péré náà ni. Maruwa tẹ̀gùn iṣẹ́ yìí lẹ ní àbí ẹgbàá installment. installment ni o. láti balẹ̀ tí. going to 2 years now. àṣẹ ti wà sanwó ẹ̀ tán. àwọn kù díẹ̀. èlò ló kù. tó kù wọ bíi 500. tí yín kọ́. èmi náà installment ni. ìjọ tíyàwó bá tàtọ́kọ̀ tà báwo lẹ ṣe máa ń ṣe nínú ilé. a máa ń yí mọ́ra wọn ni irú àná ń ṣe tára tèmi ò yá tèmi lọlé owó táwọn pa òun la fi jẹun la fi gbé nínú ilé láàárọ̀. ọkọ ń ṣe Maruwa ìyàwó ń ṣe Maruwa kò rohun táwọn èèyàn lè sọ ó wò pọ́kọ nìkan ò lè dá ṣe lòun náà bá lọ gba ìsọlúmẹ́ǹtì Maruwa láti bí ọdún méjì náà ti ń sanwó ẹ̀ díẹ̀díẹ̀ ó yẹ kán ti san tán ìwọ tó bá jẹ́ lẹ́yinjú àánú tọ́lọ́run wá fi sí lọ́kàn bá mi sọ̀pọ́ọ̀tì ìdílé yìí kì í ṣe pọ́n pè mí fúnràn lọ́wọ́ ṣùgbọ́n tá a bá rí àwọn tó ń ṣe nǹkan ìṣírí àfikà náà máa sọ̀pọ́ọ̀tì wọn irú ìdílé báyìí àwọn ìdílé tá a lè mú yan gan ni. wọ́n jọ mí lójú o ṣé ẹ̀ máa ń kẹ́ fún mi lákàá nọ́mbà yín sà. 3010 912463 Polaris Adenike Timileyin. 07036188640. kí lorúkọ fámìlì yín. Akínbọ̀. Akínbọ̀ orí àwọlé ẹ orí òní sákò lé ẹ wàhálà tó ń dé béèyàn tó fi ń gbéyàn kiri òní jẹ́ tiẹ̀ ohun mi kẹ́ bá mi mú dùnú bá wọn fún ẹ̀yin tí Ọlọ́run bá fi sí lọ́kàn. ilé tiẹ̀ náà ò ní dàrú àti jẹ́ àti mo ò ní nira fún ẹ o ò ní mọ̀ ṣòro láyé ẹ o. àwọn tó fẹ́ràn ìdílé wa lọ́wọ́ Ọlọ́run á bá mi ràn wọ́n lọ́wọ́ àpò wọn ò ní gbẹ òfin Ọlọ́run ọba òkè á bá mi gbọ́ tí ń nà o àṣepé lọ́lọ́run máa ṣe o kò ní ṣekú láàbọ̀ o. Ọlọ́run á ràn wọ́n náà lọ́wọ́.